Olowo ò ságbọ́n mọ́rí, tálíkà náà ò sì kí í ṣẹranko. Ìlàkàkà kọ́ la fi í lówó. Kádàrá àkọsílẹ̀ ọba òkè ní ńláyàn. Látijọ́ tí wọ́n ti ń dárúkọ olówó nílẹ̀ yìí, sóòrò orúkọ alábàárù Bódìjà nínú wọn. Àwọn èèyàn tí ń fápátá ní Kwárì òkè ló yẹ kórúkọ tàwọn wà. Èyí tí wá jẹ́ tó jẹ́ni tí ń wọ kóòtù nínú yìnyín ní gbádùn ní dolówó rẹpẹtẹ. Àwọn èèyàn tí ń làágùn sìnkì wọn a sì tún tòsí. Ẹni kádàrá ò bá yé yóò padà ní kò sọ́lọ́run ọba. Èèyàn tí kádàrá bá yé ní mọ̀pọ́lọ́run ọba òkè wà. Oògùn tẹ́nìkan lò forí fífọ́ tára ẹ̀ balẹ̀ pẹ̀sẹ̀ lẹ́nìkan lò tójú rẹ̀ ń pọ́n rákọ̀rákọ̀. Kádàrá ní gbé ní ọgbọ́n orí ẹ̀dá kọ́. Ẹni ọba mímọ́ bá ní ó gbọ́n bíi kádàrá olúwa rẹ̀ náà ń pè lọ́jọ̀gbọ́n èèyàn. Olówó má fi tálíkà ṣe yẹ̀yẹ́. Tálíkà má bínú olówó. Ohun tí kò wáyàn látọ̀run ló gbélé ayé wọ̀n tó sì ń gbélé ayé lò. Akéwì ìdùnnú ló kọ tèmi jẹ́ èmi Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ Afàtì Ẹ̀yọ̀.